Okay, ma. Eba mi jawo ko yi ma. Oruko mi Paola Gomez. What was the suggestion about our life? Cultural ambassador. Cultural ambassador. Ma, kilo sile pelu ko ni so fun wa. Baba o ti lo. O ti lo si orun. Je o be run abun si ki kilo fa. Mi o ma. Sugbon ti soro baba lo se not us, I talked to baba last week, so baba was fine. Maybe his God take him, so baba was fine. So what is your relationship? What baba is more about talking to you, baba? What is your relationship with baba? I work with him on preservation of heritage and culture. That's what I used to do. I was the coach. What would you like to be with him? My father. He was a father to everybody. Not only to me. He helped everybody. He's a mentor. So, great man. Okay. Ayawale, Iya Tiago. Oni abaso wato to je kala won PA baba wa Alaafin. Cultural ambassador ati wa ninu afin bayi ya wa bawo ni e se je ninu afin o je kan to ko mo oyo Alaafin o ma Alaafin oyo bawo wa ni isele bawo do se bi lara yin Atanda iku baba yeye baba mi Atanda Atanda se be o lo ba won baba re ni orun re fun olori orun dede na ni o dele fun re re eyin si lo lafara popodo so si lo ni sare Atanda se biere biere o lo ba won baba re tayo lode orun Atanda ti se biribiri Atanda ti so fun wa baba mi so ni bi ose meji sisin o pe wa o ni ohun ri babo ohun to pe ohun o pe o ti to ko ohun mo bo aya mi ja eru ba wa pe eri baba yin really o ni ohun ri babo mi a se o se pe orisa ni e sugbon Sango ni Alaafin, Alaafin ni Sango. Ibi eru Atanda ti ba mi. Ojo Jakuta. Ojo Jakuta. Ti o je osa Sango. Ojo na Atanda. Lo gba be. Lo gberukuru je lowo ebora. Adupe. Lowo oku. Tori pe Atanda se n to ye ko se. O bimo. O fi kekere joye. O si fola je. O foro je. O femi gugun je. Lagbara awon mole igba mole. Lagbara awon ton ti tele oyo yi do. Ile oyo ni yo gbogbo wa leyin Atanda iku baba yeye adupe gbogbo le o apa fera ku Atanda iku baba yeye to awon ati wa ninu afin bayi nibi ti a tin ba won so o si ti da wa lohun to tin so nipa bi baba wa Atanda se gbe igbe aye gidi just two minutes to mention about his achievements, who he was, when and how. To enough now, bye. Sir, from where? From Agitibo, sir. But didn't you tell me your identity? Just join me. Sorry, sir. Yes, my name is Bode Girujaye, the director of media and publicity to His Imperial Majesty. It's true that Alaafin passed on yesterday. Alaafin was a lover of peace. The first paramount leader to be appointed to be confirmed is now an advocate of peace. I'm going to tell you.
Hello. Yes, sir. I'm looking at you, sir. Oba mi ni pe ku baba yi ni o to ni pe ku baba yi ni o pa ku dani o ba ya mi bi ole wala adeyemi keta oba nla ni won o oba to je bi pe gbogbo awon ba yoku won fi won yan gan ni oba to loye to nimo to je pe ti se fun opopolopo awon eyan teyin o le ka tan to je pe alabe nu asasi ni won won si je oba to run awon eyan lowo oba ti gbogbo aye n feran eyin gan ri fun ara yin ba eri awon eyan kaakiri kaakiri ton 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 kedun nipa iku oba nla to lo ese o so wa okay bae is it okay is it okay last little bit see you le ko si sa e fa wa da opo e fa wa le your phone okay Oh, oruko mi ni Bode duro jaye akowe iroyin fun Alaafin Oyo Alaafin of Oyo oba Dr. Lamidi Olayiwola Adeyemi keta so aba wa ile li ba wa so won n kedun lori iku oba nla to lo alabenu asasi oba Lamidi Olayiwola Adeyemi keta About a small about the internet or the end of our desire. Cabbies, yeah, most of my lab, no, I see. About Ferno, Luto Ferno, I laugh here. Don't you Ferno, it was okay, Lu, to walk one with your mother. Once you Ferno, a call, they be whipped, was any long of our bonnet cage, till you cool or do. Lack of call, I want me, Baba Sally, if only I call Giga in Basti, Lala Manny. In Nigeria, on Toku, where it is Shelleri, our Baba Salif only a coggy guard, that's a quarter and penny, and University of Chocotong Bacon, Ponsodi, or Madame Fodo University. Our own Baba Salif only a coggy guard, University of Papa Tamosi, University of Maiduguri. Our own Baba Salif only a coggy guard, University of Tamosi, Tamosi, like a guard, University of Ladani, Tamosi, Christian University, Abeokuta. Our own Baba Salif, like a coggy guard, University. Ni low query tamosi kese university to ni eka ni Cameroon Benin Republic ati Nigeria so baba aye about you ani ama la soko to sister bai in de ba wele je so to ba ni pa awon ira ti ba ku si de ba soko to se ri ah ni aye ba en na ti ri awon oju ni e ri pe gbogbo ilu lo tan baba to ba ko ya ti o da si lu iba yo da ni en na ri fun ara yin I know I lost gbogbo le lo kaakiri kan lo won to sele ninu ilu en lo gbo ikan lo won to sele ninu akoko na sikile fe so se nipa idagbasoke to de balu le fe so ni nigba kan won ni eyan ma rin oyo ton lojo kan but nsin oyo ko se to le ni ton laarin ose kan ko to be oyo ti gboru ti lo kaakiri gan ewu ona ewu gbogbo e kaakiri ewu awon lewu ewu gbogbo ton dale kaakiri ewu lo enu e foju ara ewu kaakiri ninu afin yi gan nigbat kokoro di pe won dori alefa afin ori bayi enu e wo ba e lo kaakiri sinu afin e lo wo ko si nle yoruba ko si afin to ni gbogbo nkan to wa nbi bayi ko si afin ohun eleyi lawo ko se baba je nkan to mo bi asa la odo gan no ton ni fi asa gan je ki le so nipa ya won si asa ti se yes kabiyesi ko se aya meji on jasa kabiyesi was the veritable custodian of culture and tradition iye won ke ko si nkan ton je atari won nibi imura ti won ba de ode awon oba nla mi won ma nji kabiyesi wo ni wa gba wo imura won awon no fe se nkan ti baba nse e wa gbe ti aja ton ma nde e wo ko pe meji afi ton wa fe copy won niyan e get here e wa bi ton ma nje e wo imura won awon oba nla mi ma wo imura kabiyesi pe ah e wu baba se imura bata ni o aso ni o filani o to match ni ko wa si ba kabiyesi ni oba to je pe won dide ton dide ti won jagun oro intellectual warfare lori bi pe asa wa ti parun ko gbodo parun e papa julo asa yoruba agbodo ji o parun
baba no ko dide ti won bere kina tin pe yen gbogbo ati gbogbo nkan se mbaye wa ikini ni o ijeun ni o imura ni olokan lokan e ma te ye ka so yen mo kabiyesi oba ti o se ti oba ti o pe meji ni oba ti o se mu yangon ni bi imura.